ọlọ́run ọba aláwùrábí dákun má padà lẹ́yìn mi Abíọ́dún Ọmọláwuyì náà. Ǹjẹ́ mo kí yín o níbi gbogbo tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Mo kí wa a kú ọjọ́ méjì a kú ọjọ́ mẹ́ta o, ọ̀dẹ̀ ọdún bí. Lẹ́yìn tí mo ṣe fídíò apá kẹta nípa orí ìpín àyànmọ́ àti kádàrá tán, ọ̀pọ̀ ènìyàn ló ń pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ọ̀pọ̀ ló tẹ àtẹ̀jíṣẹ́. Ohun tí gbogbo wọn ń béèrè náà ni wípé ká ní ènìyàn yan ìpín tí kò dáa láti òde ọ̀run wá sílé ayé, pé tí ènìyàn bá wá délé ayé, pé ṣé ìpín àti kádàrá náà ò ṣe yí padà ni. Nǹkan mà kí ṣẹ̀ṣẹ̀ ràgó, àjẹran tán ó tún keegun. Ìbéèrè wọn yìí ló jẹ́ kí èmi náà ó tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí. Mo dọ́dọ̀ àwọn onímọ̀ o, bẹ́ẹ̀ ni mo sì yà lọ́dọ̀ àwọn awòyeróye, nítorí wípé ṣé ẹ mọ̀ wípé aráyé kì í kí aláṣepọ̀ fún iṣẹ́, àṣeparí iṣẹ́ ní mú ní gboríyìn. Mo rìn nínú ẹ̀mí o, bẹ́ẹ̀ ni mo sì rídìí òkodoro. Òtítọ́ ibẹ̀ wá ni wípé ó ṣòro púpọ̀ láti yí ìpín àyànmọ́ àti kádàrá tí kò wá ti yàn látòde ọ̀run padà nílé ayé. Ọ̀pọ̀ ènìyàn tilẹ̀ gbàgbọ́ wípé apá àwọn irúnmọlẹ̀ gan kò ká. Ẹ má ì tí ì dìde, ẹ má sì pa fídíò yìí, nítorí pé gudugbẹ̀ fẹ́ já. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé n ò wá láti wá da omi tútù sí yín lọ́kàn tàbí láti wá ṣẹ̀rù bà yín, ṣùgbọ́n bá a bá sòótọ́ àá kú, bá a sì sọ̀dà kejì náà ikú náà lòpin ẹ̀dá. Gbogbo ẹ̀dá tó bá yan ìpín tó kù díẹ̀ káàtó látòde ọ̀run wá, tó wá délé ayé tó ń báráyé fọwọ́ tì í, ẹ má ì tí ì ràròpin o, nítorí wípé lágbára Elédùà ọ̀nà àbáyọ wà fún yín o. Ṣùgbọ́n kí n tó sọ ọ̀nà àbáyọ tó wà fún yín, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé èrò àwọn ènìyàn wò nípa pé bóyá ìpín àti kádàrá ẹ̀dá bóyá ó ṣe yí padà bí kò ṣe yí padà nílé ayé. Àwọn kan tilẹ̀ sọ nípa ìtàn olùsìn Ifá kan tí ó lọ fi ẹjọ́ Ọ̀rúnmìlà sun Olódùmarè wípé Ọ̀rúnmìlà tí òun fi gbogbo ọjọ́ ayé òun sìn wípé kò gbé òun rárá. Ìtàn fi yé wa wípé Olódùmarè dá sí ọ̀rọ̀ náà, ó sì ránṣẹ́ pé Ọ̀rúnmìlà pé kí Ọ̀rúnmìlà ó wá wí tẹnu rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ìgbà tí Ọ̀rúnmìlà dọ́dọ̀ Olódùmarè, Ọ̀rúnmìlà sọ fún Olódùmarè wípé òun ti sa gbogbo ipá òun fún akápò òun, ó ní ṣùgbọ́n ìpín akápò òun ni ò gbọ́. Olódùmarè sì gbà gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà ti sọ wípé bí Ọ̀rúnmìlà ti sọ náà lórí. Ẹ wá gbọ́ o, níwọ̀n ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti yan ìpín tí kò dáa láti òde ọ̀run wáyé, dandan ni kí wọ́n délé ayé kí wọ́n máa bá ìjákulẹ̀ pàdé lórí gbogbo àdáwọlé wọn gbogbo. Ṣùgbọ́n nítorí wípé ọmọ ẹ̀dá kì í fẹ́ gba kádàrá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sásókè sásódò, wọ́n á máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ lórí asán náà sí ni. Wọ́n ti gbàgbé wípé kìtàkìtà kò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan. Kádàrá ẹ̀dá òun làgbà ẹ̀dá. Ẹsẹ̀ Ifá kan tiẹ̀ tún fìdí rẹ̀ múlẹ̀ tó sọ wípé ó ní bó bá ṣe pé orí gbogbo ní sunkó sí ni, ìrókò gbogbo ìbá ti tán nígbó. Adé á fún igbe ẹni tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sí ìkọ̀lé ayé. Tó bá jẹ́ pé orí gbogbo ní sunkó sí ni, ìrókò gbogbo ìbá ti tán nígbó. Adé á fún òwèrè tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sí ìkọ̀lé ayé. Òwèrè là ń jà, gbogbo wa òwèrè là ń jà. Ẹni tó yan oríire ò wọ́pọ̀, gbogbo wa òwèrè là ń jà, gbogbo wa. Àwọn Yorùbá gbàgbọ́ wípé kò sí ẹni tó lè mọ̀ yàtọ̀ nínú orí tó dáa àti orí tó kù díẹ̀ káàtó. Àfi Ọ̀rúnmìlà nìkan tó jẹ́ ẹlẹ́rìí ìpín àtorí ẹni tí ò sunwọ̀n ṣe. Ìdí nìyí tí àwọn Yorùbá fi máa ń dífá lóòrèkóòrè. Yorùbá tiẹ̀ tún gbàgbọ́ wípé kódà bí ènìyàn bá yan orí tó dára láti òde ọ̀run wá, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ délé ayé kó ṣiṣẹ́ kárakára kó lè mú ìpín àti àyànmọ́ rẹ̀ lóde ayé ṣẹ. Ẹ̀yin èèyàn mi gbogbo, ibi à ń lọ gan ládé yìí, torí bó kò bá jìnnà ìlà kì í kó. Fún gbogbo ẹni tó fẹ́ mọ̀ bóyá ọ̀nà àbáyọ wà fún ẹni tó yan ìpín tó kù díẹ̀ káàtó láti òde ọ̀run wá, bẹ́ẹ̀ ni o, ọ̀nà àbáyọ wà fún irú wọn. Bí ò bá rí bẹ́ẹ̀, wọn ò ní sọ pé bẹ́ẹ̀ lórí, nítorí wípé èmi kì í bá wọn hèèrà tí kò lọ́mọ nínú. Àdúrà ló yẹ kírú ẹni bẹ́ẹ̀ ó tẹra mọ́, kó nítọ̀hún súnmọ́ àwọn onímímọ̀, kó sì súnmọ́ àwọn tó mọlúwa pè lọ́nà tòótọ́. Ó kàn wá jẹ́ wípé bá ò bá nífẹ̀ẹ́ kọtaná fúnra wa o, onítọ̀hún ò lè ní ire gbogbo tó ń fẹ́ lóde ayé. Ṣùgbọ́n mo lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé
àyípadà díẹ̀ ó ní láti wà fún irú ẹni bẹ́ẹ̀ ní tòótọ́. Bí irú ẹni bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tó yan ẹ̀wù kan ṣoṣo láti òde ọ̀run wálé ayé, bó bá délé ayé tán tó súnmọ́ àwọn onímọ̀ tó faranu àwọn awòye róye, tí àwọn awòye róye tí wọ́n pe orí rẹ̀ ní orúkọ tó ń jẹ́, tí wọ́n bá ẹsẹ̀ rẹ̀ ní gbólóhùn, ẹ̀yin ènìyàn mi gbogbo, ó di dandan orí rẹ̀ ó ṣègbè lẹ́yìn rẹ̀, ẹsẹ̀ rẹ̀ náà yóò sì sìn dé ọ̀dọ̀ àwọn ẹni tí yóò ṣe ìrànlọ́wọ́ fún un. Irú ẹni bẹ́ẹ̀ a sì wá padà di aláṣọ méjì, mẹ́ta, mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ. Òun náà a sì wá padà di ẹni tó ń rọ́wọ́ tìbọnú. Ǹjẹ́ ibi tí orí èmi Abíọ́dún Ọmọláwuyì yóò ti ṣe rere kí ẹsẹ̀ mi kó sì mí débẹ̀? Èyí ni yóò mú mi sọ ìtàn aládùn kan nípa Ṣaṣọ̀rẹ́ nínú apá karùn-ún orí ìpín àyànmọ́ àti kádàrá tó ń bọ̀ lọ́nà. Ẹ kú ojú lọ́nà o. Abíọ́dún lèmi ń jẹ́ o, bàbá tó bí mi ló ń jẹ́ Láwuyì. Ǹjẹ́ títí dìgbà náà owó, ajé, ọrọ̀ kò ní tán lọ́ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa o. Ó dìgbà.